Bàbá Kẹ́mi kúrò ń bẹ̀ yẹn jàre. Àṣà àti ìṣe wa ni torí pé àṣà Yorùbá ó níye lórí jọjọ. Ó wuyì, ó dùn rí. Àṣà tí àwọn òyìnbó wá tí wọ́n wá fi owó mọ́, òyìnbó wá fi owó mọ́ Ifá. Wọ́n wá sí owó pọ̀ ìmúra wa. Ẹni wá sí pa mí. Àṣà tó jẹ́ pé tí ẹ̀yà kí ìbá fi kéńkélé nínú tí àwa ní ọkọ mi ní ọba wà. Ọrọ̀ ajé wa láti fi yé ra. Tí ìgbà tí ẹyẹ ìgbà kò lọ fún kékeré. Thank you.
sókè wọ̀ lọ. Ìgbà tó wá dùn tó wá fi ọ̀rọ̀ náà káwọn ọ̀gá rẹ̀ létí. Wọ́n wá làwọn ṣe tán láti fún wa lọ́wọ́ lórí àṣà àti ìṣe wa. Wọ́n ní tá a bá ti gbà. Àwọn fún wa lọ́wọ́ wọ́n láwọn ṣe tán láti fi owó tù ìkàlẹ̀ fún wa. Lọ́dọ̀ ọdún ọ̀pẹ́ lè kàwé. Wá gbà mí. Wọ́n fẹ́ràn àwọn ọmọ tó ti ń gbọ́lé ìbọn o. Owó tú. Ẹ dákun kí ìlà fẹ́ràn fún wọn jẹ́ omi fẹ́ fún wọn lọ́wọ́ tú ìdúró o. Ṣáyọ̀ ọ̀mọ̀ pẹ́ ní láti fún fájà. Wọ́n fẹ́ gbòòrò owó àgbà ní. Wọ́n fẹ́ owó bọ̀ fún lọ́wọ́ ọba ní ẹ̀yìn ọmọdé yìí. Wọ́n ń tàn yín ní. Àwọn pípì yìí ó kàn ń disturb mi ṣá. Kálíbẹ̀ yìí ṣe ń barata lórí àṣà àti ìṣe wa ni. Àṣà àti ìṣe wa ó ti gòkè àgbà jù báyìí lọ. Kẹ́sì àmọ́ wo àǹfààní ńláńlá ló wà bẹ́ẹ̀. Tá a bá gba àwọn ará òkèèrè láàyè láti dókòwò pẹ̀lú wa, gbogbo wa láti wà ní mẹ́kúrú pẹ̀lẹ́pẹ̀. Èmi kò ẹ dákun, irú àǹfààní wo làwọn akọ tó dàṣà lọ́wọ́ aláṣà lè ní lórí ojú kọrọ ojú lọ? Ètò ẹ̀tọ́ wọn fi ń bá yín sọ̀rọ̀ wọ́n ń tàn yín ní èmi ọ̀nà síta. Ìyá wa, gbogbo tẹ̀ mí dáadáa. Ọ̀rọ̀ yìí sì yé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, orí ẹ̀ náà mo sì wà. Tá a bá fààyè gba àwọn ará òkèèrè, wọ́n tó lórí ọ̀sán yìí ká. Wọ́n tó kò pẹ̀lú wa. Wọ́n fi kọ́ ara gbé wa lókè wọn. Tí wọ́n bá wá, wọ́n á rọ oríṣiríṣi àwọn ìgbà kàńtà tọ́jú àwọn lójú lọ́dọ̀ wọn náà. Wọ́n á rà lọ sọ́dọ̀ wọn náà. Gbogbo àwọn náà ìgbà. Gbogbo àwọn elérò ọrọ̀ ajé pátápátá, àwọn náà ni wọ́n ò rèrè jẹ. Ìjà fàyè gbà wá àti wípé kì í ṣe pé wọ́n fẹ́ gbé àṣà wa kúrò, wọ́n fẹ́ tó ọ̀tún náà ṣe, wọ́n fẹ́ pẹ̀lú tó lọ́wọ́ náà, wọ́n fẹ́ ṣe ìfowópamọ́ wa ní. Gbogbo ọsàn yẹn sínú báàgì bá ti ń lọ tó gẹlẹ bá òun yẹn ìrà
kán lo odò. Èmi gan wò pé owó wà níbẹ̀. Ọmọ yìí. Ẹ bá pọ̀. Ó pọ̀. Yes. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni mo wà. Bí
àwọn ọmọ yóò jà gbọ́rọ̀. Omi tí ń dà lórí àpáta, ó ń bẹ ní ẹ̀yìn Ìjẹ̀ṣà. Gbogbo àwọn nǹkan yìí ní àwọn olùdókòwò àti ti ìpínlẹ̀ ní àárín. Wow! Thank you.